Ẹ̀yin ará ilé èwo lẹ ṣe àlàáfíà ní àwa gbogbo lẹ́ńkọ́. Àwọn ẹ̀gbọ́n kábíyèsí jáde o, wọ́n ní àwọn ò mọ̀ wípé ìjà tí wọ́n ń bá Queen Naomi jà, wípé ìjà wípé wọ́n jẹ́ Christian ni o, wípé àwọn ò mọ̀ wípé ìjà wípé wọ́n jẹ́ onígbàgbọ́ òdodo ọmọ Ọlọ́run ni wọ́n ń bá Queen Naomi jà, wípé wọn ò fẹ́ kí Queen Naomi wá sí inú pálásì kábíyèsí nítorí wípé wọ́n jẹ́ ọmọ Ọlọ́run, wípé ní ìsìn táwọn ti mọ̀ wípé àwọn ò ní bá wọn fi ọwọ́ sowọ́pọ̀ láti bá Queen Naomi jà o, wípé ọ̀rọ̀ yìí ó ti hàn sí àwọn kedere ní ìsìn. Àwọn ẹ̀gbọ́n kábíyèsí ló sọ ọ̀rọ̀ yìí allegedly. Ẹ káàbọ̀ sí Mashola Gist TV o. Ṣé dáadáa ni a bá yín gbogbo lẹ́ńkọ́? Orúkọ mi ni Mashola, máa ń sọ Yorùbá lórí channel mi. Mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn ilé à ń sọ Yorùbá nítorí àǹfààní àwọn ìyá wa àti bàbá wa tí wọn ò gbọ́ Gẹ̀ẹ́sì, àti nítorí pé a fẹ́ gbàgbé èdè àti àṣà wa. Ẹ̀yin èèyàn ilé, ẹ jọ̀ọ́ ẹ bá mi tẹ notification bell so that tá bá ti post any gist ẹ máa rí. Ẹ dẹ̀ jọ̀ọ́ ẹ subscribe sí fídíò yìí. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú yín. Ní orí channel wa ẹ tẹ subscribe button, ẹ subscribe so that inú wa máa dùn wípé ẹ̀ ń gbádùn gist wa. Ọlọ́run á ran gbogbo yín lọ́wọ́ wa. Àwọn ẹ̀gbọ́n kábíyèsí yèyé mẹ́ta wọ́n jáde. Wọ́n ní àwọn ò mọ̀ wípé ìjà tí wọ́n ń bá Queen Naomi jà, ìjà wípé wọ́n jẹ́ onígbàgbọ́ ni o. Wípé àwọn ò mọ̀ wípé wọn ò fẹ́ kí àdúrà Queen Naomi ní inú palace. Ìtorí ẹ̀ ni wọ́n fi ń bá Queen Naomi jà. Wọ́n ní so ìdí èyí àwọn ń fi dájú fún kábíyèsí pé àwọn ní tàwọn o, àwọn ò ní bá wọn fọwọ́sowọ́pọ̀ láti máa bá Queen Naomi jà. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ti lọ bẹ̀ Queen Naomi several times ní Àkúrẹ́, tí wọ́n dẹ̀ ní kí Naomi jọ̀ọ́ kán dáríjì àwọn, wípé gbogbo ìwà tí àwọn wù yìí pé àwọn ò mọ̀ wípé bí ọ̀rọ̀ ṣe rí nìyí, wípé ìgbà míì wà tó jẹ́ pé èèyàn máa ń ṣe nǹkan tó yẹ pé kò yẹ kó ṣe, wípé kí Queen Naomi find a way láti forgive àwọn. Wọ́n ní àwọn yèyé mẹ́ta wọ́n náà regret pé wọ́n support Queen Naomi ò ní gbogbo ìgbà tí gbogbo wàhálà yìí fi ń ṣẹlẹ̀ pẹ̀lú kábíyèsí, wípé àwọn ò ṣe é tó bó ṣe yẹ káwọn ṣe, wípé ó yẹ káwọn dúró ti Queen Naomi ni. Wípé gbogbo bí Queen Naomi ṣe ń gbàdúrà, wípé àdúrà kábíyèsí ló pọ̀ jù ń bẹ̀, wípé àdúrà pálásì ló pọ̀ jù ń bẹ̀, wípé àwọn bá Queen Naomi fọwọ́sowọ́pọ̀ o, wípé àdúrà ò kì í gbọ́ jù nínú ayé onígbàgbọ́, wípé agbára ló ń gbà, àdúrà ò kì í gbà, wípé àtìgbà tí kábíyèsí ti fẹ́ Queen Naomi sínú pálásì o, àwọn ò regret pé kábíyèsí fẹ́ Queen Naomi o, wípé nítorí ìdí èyí àwọn ò ní lọ́wọ́ sí irú ìjà tí wọ́n ń bá Queen Naomi jà o. Àwọn fẹ́ kí ìyàwó àwọn padà wá sí pálásì o, wípé látìgbà tí Queen Naomi ti fẹ́ ẹ̀gbọ́n àwọn, wípé kò sí ewu, kò sí wàhálà, kò sí ìdààmú nínú pálásì kábíyèsí. Bí a ṣe gbọ́ tí àwọn yèyé mẹ́ta sọ allegedly nìyẹn. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà mọ̀ pé recently la gbọ́ wípé wọ́n ní àwọn nǹkan kan yọjú sí inú altar kábíyèsí, èyí tó jẹ́ pé ó jẹ́ kàyéfì fún kábíyèsí. Wọ́n ní bí Queen Naomi ṣe ń gbàdúrà nínú pálásì kábíyèsí, wọ́n ní wọn ò fẹ́, wọ́n ló ní àwọn nǹkan kan lára. Ṣó ti yé yín? So ìtorí ẹ̀ ni oríṣiríṣi fi ń ṣẹlẹ̀ nínú pálásì kábíyèsí. Recently la gbọ́ pé altar tí wọ́n kọ́ fún Queen Naomi wó lulẹ̀. Lójijì ló wó lulẹ̀. Gbogbo pálásì ò wó lulẹ̀. Ó ṣe jẹ́ altar nìkan ló wó lulẹ̀. Ẹ̀yin èèyàn lé, ọ̀rọ̀ yìí ó ní agbára nínú. Gbogbo ọ̀rọ̀ kọ́ la máa ń sọ síta o. Gbogbo ọ̀rọ̀ kọ́ la máa ń sọ lórí social media. Ó yẹ kó yé yín bí mo ṣe ń sọ yẹn. So ẹ̀yin èèyàn lé, àwọn ẹ̀gbọ́n kábíyèsí, àwọn yèyé mẹ́ta, wọ́n ní àwọn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Queen Naomi o, kán máa gbàdúrà wọn o.
wípé nítorí àdúrà tó ń gbà òun ló ṣẹ́gun gbogbo nǹkan nínú pálásì táwọn rí táwọn ò rí, wípé Ọlọ́run Elédùmarè á máa gbàdúrà Queen Naomi. Wọ́n láwọn ò ní fọwọ́sowọ́pọ̀ láti máa bá Queen Naomi jà nítorí pé wọ́n ń fi àdúrà wọ́n fi ń de gbogbo ibi àti ìdààmú tó wà nínú palace tó ń dojúkọ. So wọ́n rọ Queen Naomi, wọ́n dẹ̀ bẹ̀ wọ́n pé kí wọ́n má bínú sáwọn tó bá jẹ́ pé àwọn ti ṣẹ̀. Ẹ̀yin èèyàn lé bí a ṣe gbọ́ nìyẹn. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo etí tó ń gbọ́ mi o. Ní agbára Ọlọ́run, òkè òkè ni ọlá yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Please share this video, like and subscribe. God bless you all. Ẹ jọ̀ọ́ ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o. Thank you so much.